ìgbà tí mo wà yìí o. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo. Òun ni Ọlọ́run. Yìn fún ṣàyànú rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà. Kí gbogbo yín júbà tẹ̀wọ̀ ojú rẹ̀. Ní gbogbo ìjọba rẹ̀ báyé ti yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Olúwa, iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Olúwa, Ọlọ́run ògo tó Jésù o. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Olúwa, àwa tí Ọlọ́run ṣiṣẹ́ dá ẹ sọ̀rọ̀ sókè. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Olúwa. Ọlọ́run mi, Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi, Ọlọ́run mi o. Ọlọ́run mi, Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin Tí mo ń kọ́. iná ayé ẹ ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi. Wípé lọ́jọ́ mo rí jẹ́ Olúwa sọ́dọ̀ rẹ wá. Ẹ̀yin náà máa sọ̀rọ̀ ẹ̀ náwó sí Ọlọ́run pé látọ̀dọ̀ ẹni. Àbí sálárì wa ló ń bọ̀ wá ni? Kì í ṣe sálárì wa. Kì í ṣe owó tá à ń pa níbi òwò wa. Tá a bá ṣíròyè tá a ti ná láti January títí di àkókò yìí, ẹ mọ̀ wò pé bo ni mo ti rí. Ẹ wá wo ọjà tẹ́ gbé síwájú ẹ níbo lówó yìí ti jáde. Ẹ wo bí sálárì ṣe wọlé àti àwọn responsibilities, owó school, owó àwẹ̀, ibo lówó oúnjẹ ti jáde. Ibo ni àwọn bùkátà ìta ló gbọ́.
ẹ gbé ọwọ́ sókè. Àní lọ́jọ́ mo rí jẹ́ Olúwa látọ̀dọ̀ rẹ wá. Mo ní lọ́jọ́ mo rí mú Olúwa látọ̀dọ̀ rẹ wá. Ó bá mi o, Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé mi. Àmì o. Gbogbo ayé gbé Jésù ga. Àgẹ̀ ẹ wólẹ̀ fún àgẹ̀ ẹ wólẹ̀ ẹ mú adé ọba rẹ̀. Ṣé lọ́ba o? Ṣé lọ́ba? Àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba? Father, we reference you. Olúwa ṣe ọlọ́ba ní àṣálẹ́ yìí. A ní lórí ayé wa nínú ìpàdé yìí, ẹ̀yin tẹ́ ti bẹ́ wa bẹ̀rẹ̀, ẹ máa gba ògo lọ. Ẹ jẹ́ kí ìwà láàyè yín kó di ìfarahàn. Ẹ jẹ́ kí gbogbo etí àti gbogbo ojú tó ń wò wá, tó ń gbọ́ wa, kí wọ́n di alábùkún fún. Kí ẹ̀rí kó pọ̀, kí ìyanu kó pọ̀, kí ìyanu kó pọ̀. In the name of Jesus. Thank you, Lord. A bẹ̀rẹ̀ lọ́wọ́ jẹ̀lẹ́ńkẹ́ ni. Àwa tó bá ṣe wá bíi pé ó dàbí kí n jó. Ẹ má lọ wò pé ọ̀rẹ́ mi jókòó jẹ́ kémi náà jókòó. Torí gbà tí bùkún bá dé kò ní kan ọ̀rẹ́ o lẹ́yìn pé kọ́rẹ́ kan ra bẹ́ẹ̀ pàtẹ́wọ́ gbà tó bá ń dúpẹ́ tó ń sọ testimony. Ṣùgbọ́n ẹ má ṣe àfarawé tó bá ti wá pé òkè ó ṣe ń bí kí n jó. Ẹ má wojú anybody. Sọ fẹ́ nìkan pé mi ò bá tiẹ̀ wá bì. Sọ pé mi ò dẹ̀ ránṣẹ́. Olúwa, Olúwa, Olúwa. Àwọn ẹgbẹ́ akọrin gbọdọ̀ náà. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Olúwa o. Olúwa, Olúwa, Olúwa. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Bí a ṣe ń kọrin yẹn, mo fẹ́ ká fi òye inú ẹ̀mí máa gbé pé lẹ́yìn Ọlọ́run òun náà ni kò sẹ́lòmíì. Olúwa, Olúwa, Olúwa. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Ẹlẹ́rù nìyí o. Olúwa, Olúwa, Olúwa. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Mo ní arúgbó ọjọ́, Ọlọ́run mi, ìwọ náà ni. Àpáńlá tó ṣàyẹ̀rọ, Olúwa, ìwọ náà ni. Èmi ni tó ń jẹ èmi ni. Olúwa, ìwọ náà ni. Àwa tá a bá mọ̀ ní Olúwa tí mo bá ti sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹ mọ ọwọ́ sókè ẹ máa ní ìwọ náà ni. Kìnìún ńlá ẹ̀yà Júdà, arúgbó ọjọ́, ìwọ náà ni. Bàbá fún aláìní bàbá, Olúwa, ìwọ náà ni. Ọkọ̀ fáwọn òpó, arúgbó ọjọ́, ìwọ náà ni. Olùgbèjà ọmọ òrukàn, bàbá mi yé, ìwọ náà ni, ìwọ náà ni. Olúwa o. Olúwa, Olúwa, Olúwa. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Tí n bá ti ń béèrè àwọn ọ̀rọ̀ wọ̀nyí lọ́wọ́ yín, ẹni tó bá ti
ṣe ẹ jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ pé agbára mi ni àbí tó bá jẹ́ pé agbára wa ni ẹ sọ pé èmi fúnra mi ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run ni ẹ náwó sókè ẹ acknowledge ẹ sọ pé ìwọ náà ni. Nígbà tó ṣàìsàn lọ́jọ́ síta ló gbé ọ dìde. Ìwọ náà ni. Nígbà tí o sọ̀rọ̀ ìrànlọ́wọ́ ta lórí lọ́jọ́ ogun. Ìwọ náà ni. Ìlàkọjá ẹ̀ta ló ń mú kúrò pariwo. Ìwọ náà ni. Talẹ́ni tó ń fọ́mọ àgànnámọ̀ lórí òkè yìí. Ìwọ náà ni. Talẹ́ni tó sọ oníròbìnú jẹ́ daláyọ̀ níbí o. Ìwọ náà ni. Talẹ́ni tó gbé orí ẹ̀ sókè láwùjọ ẹgbẹ́. Ìwọ náà ni. Ìgbéga tó ní lẹ́nu iṣẹ́ ta ló ń fún ọ. Ìwọ náà ni. Ìgbédìde tó rí gbà ní gbogbo ọ̀nà ta ló ń ṣe. Ìwọ náà ni. Ogun ayé ò ká ẹ ta ló ń gbèjà rẹ ní gbogbo ọ̀nà. Ìwọ náà ni. Olúwa o. Olúwa, Olúwa, Olúwa. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ní. Sing it one more time. Olúwa, Olúwa, Olúwa. Olúwa. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ní. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run wo kó tó Jésù o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà, òṣùbà, òṣùbà. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run tó ṣiṣẹ́ lórí òkè yìí o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ẹ bá ń gbóṣùbà fún. Ẹ bá ń gbóṣùbà fún. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Àwọn obìnrin bọ́mọ wá bá ṣe dáadáa mo bá ṣe máa ń kọ sára sí i. Tẹ́ ẹ bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún inú ayé yín. Bóyá ẹ rí nǹkan kan gbà ní Ọlọ́run, òṣùbà rẹ̀ màrè o. Ẹ jẹ́ ká demonstrate ẹ̀. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè sí ọba àwọn ọba, sí Ọlọ́run òkò tó Jésù yìí. Are we ready? Hey! Tẹ́ni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ yóò bá ti gbóṣùbà ẹ kú òbẹ̀. Ọ̀nà ẹ ti jìn. Olówó orí mi o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà, òṣùbà, òṣùbà. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Àtòrí aláìsùn wọ́n ṣe o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà, òṣùbà o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ojú kan olùkọ́ká ọ̀pá kan wò kán yè o.
fún mi tí ò bá ṣẹ́ṣẹ́ orúkọ Ọlọ́run fẹ́ yí padà ni. Inú ìyìndẹ̀ lọ́lọ́run ń gbé nígbà tó bá yìn láì béèrè yóò máa ṣe fún ọ. Àwọn tó retí ìyanu dà ẹ gbé ọwọ́ méjèèjì sókè wípé Ọlọ́run gbà Ọlọ́run gbà Ọlọ́run gbà Ọlọ́run gbà Ọlọ́run gbà Ọlọ́run gbà. Ọpẹ́ tí kò ní condition ni mo mú wá o, ẹ bá ń fi fún bàbá. Ọlọ́run gbà, Ọlọ́run gbà Ọlọ́run gbà, Ọlọ́run oko tó Jésù. Ọlọ́run gbà Ọlọ́run gbà Ọlọ́run gbà. nítorí pé ọpẹ́ tí kò ní condition ni mo mú wá o. A ní ọpẹ́ tí kò ní condition ni mo mú wá o bàbá. Ọpẹ́ tí kò ní condition ni mo mú wá o. Hey! Ọpẹ́ ẹ̀dá ìran ló ń wò. Hey! Wọ́n lọ pé tí kò ní condition ni mo mú wá ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Pé o ṣé, Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. pé o ṣé. Ọlọ́run orí òkè yìí mo gbé ọ̀gá o. Àpáta tó ṣayé ró. Mo gbé ọ̀gá o. Èmi ni tó jẹ́ èmi ni. Mo gbé ọ̀gá o. Èmi ni má ṣe bẹ̀rù. Mo gbé ọ̀gá o. Mo ní kìnìún ńlá ẹ̀yà Júdà. Mo gbé ọ̀gá o. Mo ní àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Sọ̀rọ̀ sókè. Olúwa, mo gbé ọ̀gá o. Ee Olúwa mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Pé o ṣé, Àwọn ọ̀run bá mi yìn ọ́. Wojú ẹnìkan mú pátánà kan sọ fún ènìyàn wípé ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Àṣẹ kábíyèsí ẹ sọ̀rọ̀ sókè. ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba yé ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Mo ṣe kábíyèsí. Èmi ò
dáadáa báyìí láti ń jó. Tẹ bá wá ṣe lẹ́nìkan tó dún kọ́nà tó ń yán gbòòlà ẹja kú òǹbẹ̀. Iná rẹ̀ ò sì jó dáadáa, wá tí náà wá ti jó dáadáa, ẹja lọ bí tí náà ti máa máa raná tó ti máa máa jó kanra wọn. Awírẹ̀dì ẹ máa fò sókè ni ẹ máa kọrin ẹ. Ṣáà ṣe tán. Kókókó lára mi lé. Ó ṣe é Jésù. Kókókó lára mi lé. Ó ṣe é Jésù. Let's go.
kan tó fẹ́ nìyẹn wípé ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Àṣẹ kábíyèsí ẹ sọ̀rọ̀ sókè. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba yé. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Àṣẹ kábíyèsí. Hallelujah. Arúgbó ọjọ́ tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ẹgbẹ́ mi sókè. Àṣẹ kábíyèsí. Ọba tó gbàdọ̀ balẹ̀. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Kábíyèsí. Àṣẹ kábíyèsí. Lord, you are good and your mercy is forever. Lord, you are good and your mercy is forever. Lord, you are good and your mercy is forever. Lord, you are good and your mercy is forever. Yes, yes, come on. Sọ̀rọ̀ sókè. Oyè náà ni ó sọ. Níbi èrò òmìnir oyè ìgbà oyè ìgbà ṣùkú. Ọba níjà ọkùnrin jẹ́ gbàgbọ́. Àwọn tó ṣe tán láti dúpẹ́ dà. Oyè ní mi máa tẹ́kọ̀ pẹ̀lẹ́ ìlànà. Sọ wípé sáré wá gbọ́ oore tí bàbá ṣe láyé mi o. Oore tí bàbá ṣe láyé mi o. Ó yá sáré wá gbọ́ oore tí bàbá ṣe láyé wa. Oore tí bàbá ṣe láyé mi o. Mo ní kó sáré wá gbọ́ oore tí Jésù ṣe láyé mi o. Oore tí bàbá ṣe láyé mi o. Mo ní sáré wá gbọ́ oore tí bàbá ṣe láyé wa. Oore tí bàbá ṣe láyé mi o. A ní kó sáré wá gbọ́ oore tó lẹ́rù kó tó Jésù ṣe. Oore tí bàbá ṣe láyé mi o.
gbàgbọ́. Ó dà bàbá tó wá dúpẹ́ lẹ́ẹ̀kan pé ẹsẹ̀ àwọn tó Ọlọ́run wò àwọn sọ yẹn. Tọ́lọ́run ò bá ṣe ohun ọ̀tá yẹn, ṣé wọ́n máa lè sọ ẹ̀rí? Bí gbogbo wa ṣe ń jó inú kọ́jà àwọn olè wa àwọn wà dé, tàbí kọ́jọ́ kò lẹ́yìn kọ́jà má kàn mí lẹ́sẹ̀ o, ẹ má kàn mí lẹ́sẹ̀ o. Ọlọ́run tó jọ gbé crutches wá bì. Ẹni tó ní wọn náà ní ju ojú ọpẹ́ kí náà látọ́ mọ́ yóò di òkú. Mi ò gbọ́ àmì láàrin àwọn èèyàn. Ọlọ́ni tó lò ní ní ju ọpẹ́ tó tó lò ní rògbòdò yóò di òkú bẹ́ẹ̀. Are we ready to go the second time? Ní ìgbà kejì ní kò sọ̀rọ̀ sókè kó demonstrate. Are we ready? Yes. Ẹni tí ò ní jẹ́ dúpẹ́ sẹ́. Ẹni tí ò ní jẹ́ dúpẹ́ sẹ́. Ọ̀rẹ́ kúrò. Ọ̀rẹ́ kúrò. Kúrò. Ọ̀rẹ́ kúrò. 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 Ìbànújẹ́ gbà kan. Ìbànújẹ́ gbọ̀ngàn. Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ gbà kan. Ìbànújẹ́ gbọ̀ngàn. Ok, àwọn nǹkan tó mú ọ gbàgbé sáré máa sọ. Àwọn fẹ́ẹ̀lì ọgbà kan. Àwọn fẹ́ẹ̀lì ọgbà kan. Ìbànújẹ́ gbà kan. Ìbànújẹ́ gbà kan. Ẹkún mi gbà kan. Ẹkún mi gbà kan. Sọ̀rọ̀ sókè. Ẹkún mi gbà kan. Fẹ́lẹ́ ìgbà kan kọ́. Àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́ àṣẹ wẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣẹ wẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́ àṣẹ wẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́ àṣẹ wẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Ó yẹ sọ pé onídùúró bí ẹ ṣe o. Ijú ẹ̀ dànà, ijú ẹ̀ ni mo fẹ́ rí. Ìran ló wo òjò tí ẹ wà. Onídùúró bí ẹ ṣe o. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá wá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídùúró mi ẹ ṣe o. Sọ̀rọ̀ sókè. Onídùúró mi ẹ ṣe o. Onídùúró mi ẹ ṣe o. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Onídùúró mi o. Onídùúró mi ẹ ṣe o. Wọ́n ní alátìlẹ́yìn mi ẹ máa ṣe o. Olùtọ́jú wa sókè ẹ máa ṣe o. Olùtọ́jú wa ẹ máa ṣe o. Torí tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó
kí ọba ògo kó wọnú ilé wa. Ó ní ta ni ọba ògo? Yé Ọlọ́run tó le, sọ̀rọ̀ sókè, Ọlọ́run tó le, Ọlọ́run tó le. Ìwọ náà sọ tiẹ̀, Ọlọ́run tó le. Ó kápá ògo rẹ̀, ó kápá ìsàn, ó kápá ikú, ó kápá ìyàn, ó kápá àrùn. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run orí òkè yìí, ọba tó tú ní sílẹ̀, ọba tó dání nídè. Sọ̀rọ̀ sókè gbogbo ènìyàn, àwọn tó retí ìyanu dà, sọ pé Ọlọ́run tó le, Ọlọ́run tó le. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ lórúkọ ẹ̀, bẹ́ẹ̀ tí ń pè yẹn, ìyanu wọnú ayé yín, bẹ́ẹ̀ tí ń pè yẹn, ìyanu ṣẹlẹ̀, bẹ́ẹ̀ tí ń pè yẹn, lógun yẹn wọlẹ̀, mo ní bẹ́ẹ̀ tí ń pè yẹn, ìyàgò yẹn jáde. Ọlọ́run tó le, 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 Ọlọ́run tó le. Ó yá máa kan sára báyìí, sọ pé Ọlọ́run tó le, Ọlọ́run ògo tó Jésù, Ọlọ́run tó le, Ọlọ́run tó le. Yé sọ pé alágbára ni àná o, ẹ̀yà Júdà o. Alágbára tó dára, ó jọba lórí àrá, iṣẹ́ ọwọ́ rẹ̀ gangan lára. Ọba wọn bá, ọba tí ò láfiwé, ọba tí ò láfijọ, ohun gbogbo nínú ohun gbogbo, ìníwọ̀n ìyá Júdà, gbogbo ìdílé Jésè, olùgbàlà mi, olùwòsàn mi, olùtúsílẹ̀ gbogbo ènìyàn. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Òde ṣó ti dé sínú ayé rẹ, sọ̀rọ̀ sókè, sọpọ́dé, sọpọ́dé, lápá bí, ẹ sọ̀rọ̀ sókè, mo ní lápá bí, ẹ sọ̀rọ̀ sókè, lápá bẹ̀yẹn, ẹ̀yin náà sọ̀rọ̀ sínú ayé yín kọ́, nínú ìgbésí ayé yín, lórí ọmọ yín, nínú bísínẹ́sì yín, lórí promotion yẹn, nínú ilé ọmọ yẹn, ẹ sọ pé ti dé, ẹ sọ pé ti dé. Ọlọ́run òkè tó Jésù, ó gbé orí rẹ sókè, ó wù ẹ́ sàn lọ́wọ́, ó tú ẹ sílẹ̀ lọ́wọ́, ó dá lóhùn ayọ̀, ó yá gba visa yẹn, ó yá gba kọ́kọ́rọ́ mọ́tò, ó yá gba kọ́kọ́rọ́ ilé, ó yá nawọ́ ẹ sókè, sọ pé mo ti gbà á, sọ pé ó ti dé, sọ pé ó dé, sọ pé ó dé, sọ pé ó dé. Yé ọba aládé ewúrà dé sẹ́, ó dé, ewúrà dé, ó dé, mo ló dé, ọba aládé ewúrà dé. Ẹ ṣé. Ẹ ṣé hallelujah. Ẹ ṣé hallelujah. Ó yá Jésù ni bàbá. Mo ní Jésù ni bàbá. Ọlọ́run ògo tó Jésù ni bàbá wa. Ọlọ́run tó torí aláìsàn wọn ṣe. Ẹ pè lórúkọ, ẹ má jẹ́ kẹ́rù ó bà yín. Orúkọ tó ṣọ́gbọ́n tó wọnú igbó lọ. Orúkọ tí àrùn gbọ́ tó wọlẹ̀ láàyè. Ẹ sọ pé Jésù ni bàbá. Ó yá ogun ọ̀run o. Sọ pé ogun ọ̀run o. Ó yá ẹ sọ̀kalẹ̀ wá. Ẹ sọ̀kalẹ̀ wá. Ẹ sọ̀kalẹ̀ wá. Ẹ wá bá wa ṣe. Ẹ wo Jésù lápá bí. Ẹ wo Jésù lápá bí. Ẹ wo Jésù lórí òkè yìí. Ẹ sì wo Jésù lápá bẹ̀ yẹn. Ẹ wo Jésù lápá bẹ̀ yẹn. Ẹ wo Jésù lé. Ẹ wo Jésù lápá bẹ̀ yẹn. Wọ́n wá wojú ẹnìkan orí èbó ni o. Wàá fakọ sí. Sọ wípé yẹ ọmọ sí wọ́n dán lọ́dọ̀ tó ń fọ mi. He has taken away my sorrow and I am.
agbára. Ìyanu lọ̀rọ̀ rẹ. Ó yí ayé mi padà. Orísun ìyè, orísun ìyè. Orísun tí kì í gbẹ. Ẹ sọ̀rọ̀ sókè. Ọwọ́ Olúwa, ọwọ́ tó ṣiṣẹ́. Ọlọ́run kò tó Jésù ló jẹ́ bẹ́ẹ̀. Ọwọ́ Olúwa, ọwọ́ tó ṣiṣẹ́ agbára. Ìyanu lọ̀rọ̀ rẹ̀, ìyanu lọ̀rọ̀ rẹ̀. Ó yí ayé mi padà. Orísun ìyè, orísun ìyè. Orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa, ọwọ́ Olúwa. Ó ṣiṣẹ́ agbára. Now bring it down, bring it down. Tí bá ti kọrin ilé àwọn tábà ti mọ ẹ tètè grab ẹ dáadáa. Hallelujah. Torí pé wọ́n sọ fún ẹ pé kìkì yìí ní. Ó ní mo ṣe ń ṣẹ́nu po lórí àwọn orin kan látàárọ̀. Gbogbo ilé ìsinú ayé rẹ̀, àwọn tó retí ìbùkún ládà, ẹ jẹ́ lọ́wọ́ yín lókè. Ìbùkún ni fún mi nínú ilé. Ìbùkún ni fún mi lọ́nà àjò mi. Ìbùkún ni fún mi lọ́nà mi gbogbo. Bàbá bàbá bí mo ti wí o. Bẹ́ẹ̀ni kò má rí. A ní bàbá bí mo ti wí o. Bẹ́ẹ̀ni kò má rí. Mo ní ayérayé bí mo ti ń wí. Bẹ́ẹ̀ni kò má rí. Mo ní kíṣẹ́ wa máa dìṣẹ́ oníṣẹ́. Bẹ́ẹ̀ni kò má rí. Mo ní owó wa kò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ni kò má rí. Gbogbo wa la máa kéré ọjà délé. Bẹ́ẹ̀ni kò má rí. Orí olórí kò ní jẹ́ṣẹ́ wa. Bẹ́ẹ̀ni kò má rí. Ọkọ ọba kò ní gé wa lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ni kò má rí. Àdá ọba kò ní gé wa lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ni kò má Mo rí. tún sọ pé àpapọ̀ owó wo. Bẹ́ẹ̀ni kò má rí. Àtàjèrè ọjà ní tèmi. Bẹ́ẹ̀ni kò má rí. Ó yá orí wa kò ní gbàbọ̀dé o. Bẹ́ẹ̀ni kò má rí. Ọ̀fọ̀ kò ní wọlé rẹ. Bẹ́ẹ̀ni kò má Mo rí. ní a ò ní gbà kú òní kúkú. Bẹ́ẹ̀ni kò má rí. A ò ní fọwọ́ àwa gbọ́mọ sí. Bẹ́ẹ̀ni kò má Mo rí. ní agbẹ́nipa kò ní rí wa gbé. Bẹ́ẹ̀ni kò má rí. Ó dẹni bọ́ sọ́wọ́ Fúlàní. Bẹ́ẹ̀ni kò má Mo rí. ní Boko Haram kò ní gbé ẹ lọ́mọ lọ. Bẹ́ẹ̀ni kò má rí. Ó yá bàbá bí mo ti wí o. Bẹ́ẹ̀ni kò má A rí. ní bàbá bàbá bí mo ti wí o. Bẹ́ẹ̀ni kò má A rí. ní bàbá bí mo ti ń wí. Bẹ́ẹ̀ni kò má rí. A ní bàbá bàbá bí mo ti wí o. Yes. Wá ti dànù torí mo ti yan Ọlọ́run ní àṣálẹ́ yìí ní ọjọ́ èmi. O tún sì máa yín sí. Ìkorò ní wọnú ayé rẹ lórúkọ Jésù. Gbogbo ìkórìtà tí ayé rẹ wà tí ò mú ẹ̀rí jáde. Mo ní Ọlọ́run gbé ẹ kúrò ní ìkórìtà náà ní orúkọ Jésù. Ayé rẹ sún síwájú. Mo ní ìṣẹ̀dá rẹ sún síwájú. Kàn wojú èèyàn bíi mẹ́ta. Sọ fún wọn wípé ẹ̀yin lẹ́ ó lọ ròyìn nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yin náà lọ́rọ̀ yìí Nígboro pé mo ti làlùyọ. Rí pé o báwọn èèyàn sọ̀rọ̀. Sọ fún wọn kó o rán wọn níṣẹ́. Wípé ẹ̀yin lẹ́ ó lọ ròyìn nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yin náà lọ́rọ̀ yìí nígboro pé mo ti làlùyọ. Aláyé lẹ́ ó lọ ròyìn káàkiri wípé mo ti làlùyọ. Ẹ̀yin náà lọ́rọ̀ yìí nígboro pé mo ti làlùyọ. Aláyé lẹ́ ó lọ ròyìn nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yin náà lọ́rọ̀ yìí nígboro pé mo ti làlùyọ. Mo láyé lẹ́ ó lọ ròyìn káàkiri pé mo ti làlùyọ. Ẹ̀yin náà lọ́rọ̀ yìí nígboro pé mo ti làlùyọ. Wílẹ̀ hẹ́t. Wá wá kó ire yẹn mọ́ra báyìí. Àwọn tó fẹ́ físà àdáṣẹ́ wà bí ẹ kó mọ́ra. Àwọn tó fẹ́ mọ́tò tuntun. Àwọn tó fẹ́ ilé. Àwọn tó ń fẹ́ ọmọ ìbejì bẹ́sà ìbẹ́rin ọkùnrin obìnrin. Àwọn tó ń fẹ́ àlàáfíà ní àgọ́ ara wọn. Àwọn tó ń fẹ́ promotion gbogbo nǹkan rere tó ń fẹ́ láyé ó yá máa kó mọ́ra. Sọ pé èmi kọ́ mo ní ìbànújẹ́, Sátánì ló ní ìbànújẹ́. Èmi kọ́ ló ní ìbànújẹ́, Sátánì ló ní ìbànújẹ́. Ìwọ kọ́ ló ní ìbànújẹ́, ọ̀tá ẹ̀ ló ní ìbànújẹ́. Èmi kọ́ ló ní ìbànújẹ́, Sátánì ló ní ìbànújẹ́. Wọ́n lé mi kọ́ ni mo ní ìbànújẹ́, Sátánì ló ní ìbànújẹ́. Èmi kọ́ ló ní ìbànújẹ́, Sátánì ló ní Ó yá ó tó sọ báyìí, ó kọ orin bíi méjì. Ibi tó wà yẹn, gbogbo tó gbé sára tí ò fi ògo fọ́lọ́hun. Bring it down. Àjàgà tó gbé wá sórí òkè yìí, tó gbé wá sínú ìyìn yìí kò ní bá ẹ lọlé lórúkọ Jésù. Àmì yẹn ò rinlẹ̀. Tí n bá ti pe àdúrà yẹn lẹ́ẹ̀kan wàá ṣe àmì mẹ́ta. Mo ní ohun tó gbé débi tí ò fògo fọ́lọ́hun tí ò jẹ́ kí ẹnu ọpọ́n rẹ̀ ó kú. Kò ní bá ẹ lọlé lórúkọ Jésù. Àmì lórúkọ Jésù. Kálukú ló mọ ibi tí bàtà ti ń tá lẹ́sẹ̀. Wàá máa fọkàn wo bẹ̀. Ohun tí bá ti ní kò ṣe ní kò ṣe. Wàá faraya níbi tó wà. Are you ready? Wàá máa jù káàkiri ni. Tó bá ti ẹ̀rẹ́ tó jókòó lè lọ fi ṣe lálejò. Ohun tó fẹ́. Pariwo sókè sọ pé ó fọ́nká. Ó fọ́nká. Ó dẹ̀ fọ́n dànù. Sọ̀rọ̀ sókè. Sọ pé ó fọ́nká. Sọ pé ó fọ́nká. Ogun ayé ẹ̀ nìyẹn. Ó fọ́n dànù lórúkọ Jésù. Gbogbo wàhálà yẹn. Sọ pé
mọ́lẹ̀ ó yá fọ́ mọ́lẹ̀ kí n wẹ̀ ó dẹ̀ fọ́ mọ́lẹ̀ mo ní ó break sọ pé break fìbínú fọ́ mọ́lẹ̀ fọ́ orí ọ̀tá yẹn mọ́lẹ̀ dáadáa akínyà ló sọ bẹ́ẹ̀ mo ní kó fọ́ mọ́lẹ̀ sọ pé mo break ogun tó fa àjàgà sínú ayé rẹ ó yá fọ́ mọ́lẹ̀ dáadáa wà wá fò sókè wà bínú tán wà ta gbogbo ẹsẹ̀ wà ta gbogbo ara wà já àwọn ìdè yẹn nínú ẹ̀mí awúrẹ́dì sọ pé ìdè mi ti já àti tú mi sílẹ̀ o ìdè mi ti já àti tú mi sílẹ̀. sọ wípé ìdè mi ti já àti tú mi sílẹ̀. ìdè mi ti já àti tú mi sílẹ̀. Ọlọ́run oko tó Jésù ó ti tú wá sílẹ̀ lọ́wọ́ ogun. ìdè mi ti já àti tú mi sílẹ̀. mo ní Ọlọ́run ayérayé ó ti tú wá sílẹ̀ o. ìdè mi ti já àti tú mi sílẹ̀. mo ní ìdè mi ti já o àti tú mi sílẹ̀ sẹ́. ìdè mi ti já àti tú mi sílẹ̀. ìdè mi ti já àti tú mi sílẹ̀ sọ sókè. ìdè mi ti já àti tú mi sílẹ̀. àwọn tí a tú sílẹ̀ ẹ pariwo aleluya lákàn kí gbogbo ọ̀run ó gbóhùn yín. tí bá ti wá kọrin eléyìí fún amúkú ọ̀pọ̀lọpọ̀ alámọ̀ a kàn máa wò pé àṣé ẹni yìí ló ti ẹ̀ kọrin yẹn I will sing it for bring it down. tí bá ti kọ́ fún wa ẹ̀yí àtètè máa sọ oṣù kélòó la wà yìí oṣù kẹjọ ó dẹ̀ ti ń tẹnu bọlẹ̀ lọ àbí tó bá ti kúrò ní August kí la máa bọ́ sí kí náà máa ń pariwo ń gbà wá ní oṣù kíni ibi ò ní bà sínú ayé mi àti ẹ̀yin ọ̀fọ̀ ò ní bà sínú ayé wa lẹ́nu àná ìfà nínú ọ̀sẹ̀ yìí àwọn obituary tí mo ti rí wọ́n á ní kò sí nǹkan tó ṣe tẹ́lẹ̀ kò sí nǹkan ó dẹ̀ ti lọ náà nìyẹn ó ní kúkú òjijì tá a bá lẹ́ni tí àìsàn ń bẹ lára rẹ̀ tó ti dájọ́ fún tó retí ijọ́ tí ó mú ẹ̀mí rẹ̀ lọ àìsàn yẹn ní orúkọ bàbá ọmọ àti ẹ̀mí ó jáde lórúkọ Jésù. tí bá ti kọrin yẹn ẹ ṣáà máa sọ pé mi ò ní fi ìbànújẹ́ parí ẹ̀ nínú àwọn tó máa lẹ obituary wọn ò ní sí ń bẹ̀ mi ò ní sí ń bẹ̀ àwọn bàbá mi òkòtò Jésù wọn ò ní sí ń bẹ̀ in the name of Jesus. Are we ready? Are we ready? Máa gbé ẹsẹ̀ bí tó wà kó wà nínú ẹ̀mí. Ibi tá a máa parí ẹ̀ sí fúngbà iná nìyẹn. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o, mi ò ní fi bànújẹ́ parí ẹ̀. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o, mi ò ní fi bànújẹ́ parí ẹ̀. Ọdún tí mo wà yìí o sẹ́. Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀. Ọdún tí mo wà yìí o, mi ò ní fi bànújẹ́ parí ẹ̀. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o, mi ò ní fi bànújẹ́ parí ẹ̀. Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọdún yìí o, mi ò ní fi bànújẹ́. Sọ̀rọ̀ sókè, mo ní ọdún tí a wà yìí o sẹ́. Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀. Ọdún tí mo wà yìí o, mi ò ní fi bànújẹ́ parí ẹ̀. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Akínyà orí mi máa gbàgbọ́dé kí n máa pàdé àgbákò máa ṣàmì àdúrà. Ìjàmbá iná, ìjàmbá ọkọ̀ tó máa ṣe jẹ́ tèmi. Kì í má sọ̀mọ́nù, kọ́kọ́ mi máa dòkú òye, kọ́kọ́ mi máa sìn kú mi, kí gbogbo wa wà lálàáfíà. Gbogbo ìwúlú ọdún yìí, kó yàgò lọ́nà mi ò ní rárẹ̀nù, mi ò ní rárẹ̀rá, mi ò ní ràjò àná ilé o. Àmì o, kò ṣẹ. Nísìn, àwa tá a jọ lọ Amẹ́ríkà làjẹ́ rọ́wọ́ ẹ̀ lókè. Àwa tá a lọ Amẹ́ríkà ìwé náà lọ. Nígbà tó bá máa fò bàálù ẹ ò ní kíráàṣì lórúkọ Jésù. Nígbà tó bá kẹ́ láti rìnrìn àjò ògo ò ní jábọ́ lórúkọ Jésù. Bọ́lá yìí. Bí mo bá fò lókè, kọ́kọ́ mi má ṣe jábọ́. Bí mo bá rìn lórí omi, kọ́kọ́ mi má ṣe rì sómi. Odò orí mi mú ẹlẹ́dàá mi ṣàtìlẹ́yìn mi. Brọ́dà, ibi tí rẹ̀ mi wá, kò rí mi gbé mi débẹ̀ o. Torí pé ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, jẹ́ ìfayọ̀ parí. Ó yá ayọ̀ lájọ́ fi bẹ̀rẹ̀ ọdún yìí o, mi ò ní fi bànújẹ́ parí. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o sẹ́. Mi ò ní fi bànújẹ́ parí. Ó ní ọdún tí mo wà yìí o sẹ́.
ìgbà tí mo wà lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọmọ ìjọ oko tó Jésù yìí sẹ́. Gbogbo obìnrin ìjọ oko tó Jésù o. Gbogbo ọ̀dọ́ tó bẹ nínú ìjọ táwa yìí. Ok, àtọkùnrin àtọbìnrin tó bẹ nínú ìjọ wa. Gbogbo ẹbí bàbá mi oko tó Jésù sẹ́. Àti tó yọ sí Akínyà Tẹ̀légbè gbogbo àtọ́nílù níjọ́. A ní mi ò ní fìbànújẹ́ parí o. Lọ́wọ́ ẹ sókè sọ pé mi ò ní fìbànújẹ́ parí o. Mi ò gbóra o. Mi ò ní fìbànújẹ́ parí o. Gbogbo ọjọ́ tó máa lò nínú ayé. Gbogbo oṣù tí àjọ máa lò láyé sẹ́. Gbogbo wákàtí tájọ máa lò láyé. Pariwo sókè mi ò ní fi ìbànújẹ́ parí o sẹ́. Ó yá lọ́wọ́ òkè mi ò ní fi ìbànújẹ́ parí. Mi ò ní fi ìbànújẹ́ parí ẹ̀ o.